yedede iwo jogo ti e baba mi sise e ni ma pada si bu insha allah bo gada talla akuri kan be laya nabi wa muhammad sallallahu alaihi wasallam be ba ti yoba nabi yin se subhanahu wa ta'ala sallallahu alaihi wasallam o je ni kan ti ma so pe bọ́lá ti sàánù ohun tó ádìwà ogún mẹ́ja ọlọ́run kí ọkùnrin tí wí bàbá mi ṣíṣe ìmọ̀ wa ń sọ báwọn èèyàn wípé òun ò lè máa padà sí ibú kí ní já padà sí ibú sáájú owó tóun ní yìí òun ní mọ́tò òun nílé òun ní dúkìá tó pọ̀ tó pọ̀ nǹkan ọlọ́run ṣe fóun ẹ wá ń sọ pé kí ní kan bẹ tí ń já padà sí ibú lẹ́ni tó ti ní tí òun ní mọ́ muhammadu ọlọ́run wá dán wò ìtọ̀ ṣé wọ́n ti ń fọ́ kùsáwọ̀ ọlọ́run wà ní kíkún ìyá olèrọ́bì náà sí fàtúbì ní gbogbo ẹni tí bá ti ṣe báyìí ń sọ fọ́lọ́run wípé òun àtọ́lọ́run nǹkan kan náà làwọn. ìgbà tó lọ́run gbèsè rẹ̀ dé ọlọ́run ní ṣé wọ́n ti sọ bẹ́ẹ̀ ó ti wí fáwọn èèyàn kiri wípé wọ́n lọ́lọ́run ó ti ń sọ fáwọn èèyàn kiri wípé kò sí ti ń já padà sí ikú níbi tá a ti mọ̀ pé tí ń jẹ́ padà sí ikú bàbá mi bá dé láyọ̀ ó yẹ kí yẹn máa bẹ lọ́rùn rẹ̀ lọ́tọ̀ bọ́ba dá a fún yàn tá padà sí ikú bá dé báyà wà láàbò ní dá a fún yàn bẹ́ẹ̀ bá ti ń gba yìí káàkiri bá padà sí ikú bá bọ́ ó dẹni tí ọmọ gbẹ̀tẹ́ ọlọ́run wa dára kò ní náà wọ̀ ẹni tó ti ní ọwọ́ dẹni tí ò ní ma ẹni ayé ti ń sàpẹ́lẹ́ wá dẹni tá yóò sàpẹ́lẹ́ ma ẹni títí débì kan tí wọ́n káwá sókè fún ọwọ́ dẹni tí ò tẹ̀ ní kankan náà ma àdúrà padà sí fún wọn abẹ́kí gbogbo wa bèrè lọ́dọ̀ ọ́ kọ́lá ń kó wọn náà ta nábì wa muhammad ẹ wà àwọn yẹn ti yóò bá nábì jagun jagun kọ́lá ń kó wọn náà ta nábì wa muhammad kọ́lá ń má jẹ́ kí gbogbo wa máa padà sí fún láyé wa.